ìṣó ló lè pẹ́pẹ́pẹ́ kó ògbó bí olú gbogbo tìrìgbò kó ògbó bí olú gbogbo tìrìgbò. mo lọ́lọ́dún ló gbé mi wá. mo ní ìyá rẹ̀ ló sọjọ́ ìbí lónìí. mo láwọn ọmọ yín ló gbé mi débi wọ́n ní tí à ń ké voices wá bá wà kí. mo ní mi ò máa tó pè yín lórúkọ. mo ní bẹ́ẹ̀ bàbá dojú iṣẹ́ mo ní ṣìṣe là ń ṣe o. mo ní bọ́dún bá dé pé máa mi wáyé. mo ní ìgúnnugún kan kò ní kú nílé wèrèwé láíláí. mo lákàlà màgbò kan ò ní kú nílé wèrèwé láíláí. mo ní abiyamọ tòótọ́ ló ń sọjọ́ ìbí lónìí o. mo láwọn ọmọ ọ̀rẹ́ ló kàn sí mi wọ́n ní tí à ń ké voices wá bá wà gidi lẹ́yìn ọgbà wa. wá bá wà gidi lẹ́yìn ọgbà wa tí ó jẹ́ kó gbà owó láàjì. wọ́n ní wá bá wà kíyà rere ìyá àpọ̀pàjù àjagun ìṣẹ́gun fọ́mọ. ìyá tó ń dúró tì mí lọ́jọ́ ogun le tó ń dúró tì mí lọ́jọ́ gbogbo ẹ̀dùn tó ń dúró tì mí nígbà tó ń ràn nígbà tójò oṣù mẹ̀dẹ̀mẹ̀dẹ̀ tó ń dúró tì mí bẹ́ẹ̀ ni. mo ní mo gbére mi dé. mo ní mo wá ká kíkanjú. mo ní mo wá ká kíkanjú obìnrin ìyá rere ìyá rere ìyá rere. mo ní ìyá o ìyá rere màrò ọmọ. mo ní ṣètò yúnú ni kí n sọ ni àbí tẹ̀yìn tẹ fi pa àwọn ọmọ tọ́jà òfin jábọ́ láíláí. mo ní lágbà ọlọ́run ọba ẹ̀jẹ̀ wọn mọ pẹ́pẹ́pẹ́ ẹ̀jẹ̀ wọn mọ pẹ́pẹ́pẹ́. mo lẹ́ ó fọwọ́ pàwẹ́ ó fèrè kí jobi. mo lẹ́yìn ò wá ní báwọn kúkú ọ̀wọ́ọ̀wọ́. mo lẹ́yìn ò ní báwọn kúkú òjijì lágbà ọlọ́run ọba. mo ló ń jọ ọmọ òwá nìkan kò ní koro kò ní díbàjẹ́ kò ní dípẹ́ alẹ́nu yín lágbára ṣe dùn. mo lẹ́ òní tí mo lẹ́ òní tẹ́ o. mo lẹ́ òní tẹ́ lágbára ṣe dùn mọ́re. mo láyé ló ń bínú kan tí wọ́n sọ kan sọ. ayé ló ń bínú iyọ̀ tí wọ́n dayọ̀ ṣe. ayé ló ń bínú ẹ̀rù tí wọ́n ṣẹ́ dúdú. mo láyé wá ní bínú yìí tọmọtọmọ tẹbítẹbí lágbọ́ lọ́wọ́n bá. Olúfúnṣọ́ Olúfúnṣọ́ lọ́gbẹ́ni wá o. Olúfúnṣọ́ Àbísọ́lá Adéyẹmọ. mo ní bẹ́ẹ̀ òun àtọkọ rẹ̀ àtàtà Prince Adésùnbọ̀ Babátúndé Adéyẹmọ. Ọlákúnlé Olúṣẹ́gun Ọdẹ́wọlé àtàyàrá àtàtà Abọ́sẹ̀dé Ọdẹ́wọlé. mo ní bẹ́ẹ̀ mo láwọn ọmọ ọ̀rẹ́ lónìí kí ọlá papọ̀ Prince Adébí Olúwàjẹ́ Dálọ Adéyẹmọ Princess Faramade Àdúrà Gbèmí Adéyẹmọ Ayọ̀mídé Débórà Ọdẹ́wọlé. mo láwọn ọmọ ọ̀rẹ́ lónìí kí ọ. mo ní bẹ́ẹ̀ bíbélì ní ọmọ ayí tábìlì rẹ̀ ká. mo ní sóòrí polúwàsí olóore ńlá ọmọ ló yí tábìlì rẹ̀ ká o. mo ní rere lójó orí o. ìrere lójó orí o. ìrè ló mọ̀ rí o. ní báwọn fojú rí bí mọ́ lágbọ́ lọ́wọ́ ọba ò ní fojú rí bí láṣẹ ìdùnmọ̀ rẹ̀ ọba. mo ní mo wá kọ́kọ́ rẹ̀ mo kó lówó orí rẹ̀ létí Manuel Ọ̀fẹ̀yìntọ́lá Ọdẹ́wọlé. mo ní bẹ́ẹ̀ dídùn nírántí olódodo. mo ní bàbá rere mo ní dídùn nírántí yín. mo ní iwájú tẹ́ kọjú sí òní bàjẹ́ ẹ̀yìn tẹ́ fílé wa ní díbàjẹ́ lágbọ́ Ọlọ́run ọba. mo ní jẹ́ ń sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ́ ń sáré ṣe wàràwàrà jẹ́ ń jíṣẹ́ t'Olúfúnṣọ́ Àbísọ́lá rán mi. mo ní gbogbo ẹbí ló ní kí ẹ gbogbo ẹbí lápapọ̀ ọlọ́ni kí ẹ. wọ́n lẹ́nu yìí ní ẹ ẹni ẹ̀yẹ ni ẹ. mo ní máa gbóhùn ẹnu mi. mo lọ́mọ Ìwó mo lọ gbágbá nílé bàbá tó bí ọlọ́mọ nílé Ọ̀ṣà. mo nílé ṣà Ìjẹ̀ṣà ní mèrè. mo lọ́mọ Ìwó ọmọ Ìwó lọ́dọ̀ ọba Ìwó lọ́dọ̀ ọba ọmọ atẹnigbọlá tẹnigbọrẹ nílé Òdìdẹrẹ. mo ní Ìwó tí kò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni kò ní kọ́kọ́rọ́ ẹ̀rú wẹ́wẹ́wẹ́ ni wọ́n fi ń délé nílé bàbá tó bí ọlọ́mọ gangan. mo lẹ́rú kò gbọ́dọ̀ jẹ́ mọ́ ń gbèrú wọ́n bá wọn kò gbọ́dọ̀ jẹ́ mọ́ ń gbé débi.
ọmọ bíbí wò ó. Mo ní lẹ́bẹ̀ẹ́ lọ́mọ lọ́dà ẹ̀ tí sán kẹ̀kẹ́ yìí lọ́mọ olólà àti kàbàdà. Mo lágbére ní tí wọn ò gbọdọ̀ béèrè owó là lọ́wọ́ bàbá tẹ́ni. Mo ní ìwò tó dídé pẹ́pẹ́pẹ́ tó pépépé tẹ́lẹ̀ károkodo bí agodo. Mo ló dídé lé ò jẹ́ kí n mọ bí wò gbà. Kò jẹ́ mọ bí wò gbà délé bàbá tó bí yín lọ́mọ. Mo ní ṣe bẹ́ẹ̀ lọ máa tẹ́wọ́ gbowó, ẹ̀yin lọ máa tẹ́wọ́ sowó, ẹ̀yin lẹ máa tẹ́wọ́ sọ̀rọ̀. Ìwò tó dídé rẹ̀ pépépé títí tẹ́lu rẹ̀ károkodo bí agodo. Ẹ̀yin lọ́mọ olódò ọba o, olódò ọba, ẹ̀yin lọ́mọ olódò ọba òòṣà méje níbẹ̀ níwò tí kìí jẹyán, tí kìí jẹ̀kọ́. Mo ní balẹ̀ tó ń gùn ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba. Mo ní ẹ̀yin lọ́mọ olóòlà àti ìfẹ̀jẹ̀. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ gbàkó jẹ́. Ọmọ ìwò, ọmọ akàwé sowó. Ẹ̀yin lọ́mọ ajífẹ̀jẹ̀ tutù. Ẹ̀yin lọ́mọ sọ̀rọ̀ ọmọkùnrin lọ. Mo ní gbọ́dọ̀ lórùn nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ tẹ́nigbọ́ lọ́mọ tẹ́nigbọ́ rẹ̀. Ọmọ tẹ́nigbọ́ ọ̀la. Ọmọ tẹ́nigbọ́ ọ̀la. Ọmọ onílò òbí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo ní ṣe bẹ́yìn lẹ̀ ń ṣọ̀ṣọ́. Mo ní ohun ẹ bá rí ẹ̀ra fún mi. Tó fi kọ́ ọmọ kékeré ògùn ní ẹ̀wù ní púpọ̀ pọ̀ lójú ogun ní fọ́ńdà mọ́kànlá. Mo bí wọ́n ti ń jẹun bàbá ńlá bàbá rẹ̀ tí wọ́n fi ń kówó jáde lápò. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ òkúta kan gbà kan, òkúta méjì gbà méjì, òkúta mẹ́ta gbà mẹ́ta, òkúta mẹ́rin gbà mẹ́rin, òkúta márùn gbà márùn, òkúta mẹ́fà gbà mẹ́fà, òkúta méje gbà méje, òkúta mẹ́jọ gbà mẹ́jọ, òkúta mẹ́sàn gbà mẹ́sàn. Ọmọ òkúta mẹ́wàá o, ọmọ òkúta mẹ́wàá o. Mo ní ẹni tó ń sòkúta mẹ́wàá lé bàbá tó bí ọlọ́mọ. Mo ní ṣe bóun ló ṣe ń rú pé ọmọ láàánirọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo ní ṣe bẹ́ẹ̀ ilẹ̀ máa ń sin tòlótòló, ẹrú ìlú yín ló ń sin pẹ́pẹ́yẹ. Àwọn àgbàlù yín wọ́n sásọ sí bẹ́bẹ̀rẹ̀ ìdí. Àwọn olówó ìlú yín wọ́n sásọ ọ̀gbọ̀lọ̀ ìta àwọn èkìgbẹ́ ọlọ́sàn àdéhùn tó ti wá rárá. Mo lọ́mọ alálùú baríkà, mo lọ́mọ alálùú baríkà ló tìlú rẹ̀ wá o. Mo ní ó máa gbọ́. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ aládé o. Ọmọ aládé nìyí, ọmọ kíkan. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ tàgbà bí. Ọmọ tàgbà o, ọmọ àgbò dúdú mẹ́síọ́nà. Mo lọ́mọ àgbò bàbá kí adé. Mo lọ́mọ adé bàbá mi sẹ́sẹ́. Mo ní máa gbóhùn ẹnu mi. Mo ní rere lógo wọ́n rí ire ló mọ̀ rí o. Ire ló mọ̀ rí o ní báwọn rí bí lọ́lọ́ọ̀lọ́ wọn bá. Mo ní máa gbóhùn ẹnu mi, àwọn ọmọ rẹ̀ ló gbé mi wá. Mo láwọn ọmọ ló gbé mi débí. Mo ní gbogbo ẹbí lápapọ̀ ló ní kí n wí pé happy birthday to you. Òpọ́gọ́rin ọdún lónìí o. Mo láwọn ọmọ rẹ̀ ní kí n wí pé ó ṣe. Wọ́n ló ṣe gan ni wọ́n lábíamọ ni ọ́. Abíamọ lọ́jọ́ ogún ni. Abíamọ lọ́jọ́ ohun gbogbo ń dùn. Abíamọ lọ́jọ́ òjò ṣú. Abíamọ lọ́jọ́ òrùn ràn. Mo ní ṣe toyún inú ni kí n sọ ni. Àbí tẹ́yìn tó fi pọ̀n wọ́n fọ́dún mẹ́ta ń gbáko. Àbí tọmọ àyà rẹ̀ ni kí n wí. Wọ́n ló ṣe o. Ìyá rere wọ́n ló ṣe o. Mo ló ń jọmọ wa nìkan lágbọ́ Ọlọ́run kò ní kan wọ́n lẹ́nu lágbára ṣe. Mo ní bẹ́ẹ̀ olórí àsọ̀rẹ̀ wá ní fàáyà lágbọ́ Ọlọ́run ọba. Mo ní kó wá nípa wọn mọ́ ọ lọ́wọ́. Mo lárò wà ní rí wọn gbèdé mọ́ ọ lọ́wọ́ lágbọ́ Ọlọ́run ọba. Mo ní from Tianke voices we wish you happy birthday to you. We wish you happy birthday to you. Long life and prosperity. Oh.